ọ̀gbàgbà tí gbára lù ọ̀gbà tí gbára lé tí gbára oko kábíyèsí o. kábíyèsí o ọba Oyèróyè ó jọba ìlúwa lónìí o àsìkò tiẹ̀ kó tu ìlú lára ìlú orójú eku máa ké bí eku ẹyẹ máa ké bí ẹyẹ ọmọdé ilé orójú kágbàlú orójú kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ àwíṣẹ ni ti fá àfọ̀ṣẹ tọ̀rúnmìlà kó ṣe báyìí ni tìlákọ̀ṣẹ o. ẹ ṣeun ẹ̀yin olóyè àwọn aráàgbà ni ọkùnrin bá ń ṣe. gbàtọ́ba àná ti wàjà àwa náà dákẹ́ ń gba mọ̀ pé ilé wa ni abọ́bakú láti yàn lèmi àtàwọn ilé wa àti foríkorí àfikùnlukùn kódà àná yìí la ṣe parí ètò láti wá yan ọmọ oyè torí ẹ mo fi ní kí Àjàyí wáyé. táwa ni ọmọ oyè náà. Àjàyí náà lọmọ oyè. Àjàyí ó ti o àdúpẹ́ ó ti o. ẹ ṣe wá ń dà wá ẹ dákun ẹ foríjì mí ẹ̀yin olóyè. bàbá oyè wo lẹ ń sọ ń pẹ yìí. lóyè méjì tá à ń jẹ́ ń dilé wa náà já bọ́ba kú lọ ẹ bọ́ ọmọ. àbí èmi kọ́ tọ́ sí èmi kọ́ tọ́ sí o ẹni ó kù láṣáájú ńlẹ̀ bàbá wa ní ìní máa jẹ́ ẹ̀yin lásìkò láṣáájú èmi kọ́ tọ́ sí èmi kọ́ o. ọ̀kárí Àjàyí ó máa di ọba orí ìṣàn èmi mọ̀ kù lágbà lóòótọ́ àgbà lọ́yẹ̀ ó jẹ abọ́bakú àmọ́ kájọyè ńlé wa lónìí kó sì díjọ́ kejì kó lóye ọwọ́ àjà ẹ̀yin ọmọ pé yìí yọ kúrò ní bọ́ba tuntun ìdínú tèmi ò fi lè jẹ́ ẹlẹ́ẹ̀kejì tó ní pé mọ̀jèṣin lọ́ba tí wọ́n ṣẹ̀yàn sórí àlééfà ọmọ èké ni mo wá fi àrò wípé ajá àwòí ló mehoro òde òní ló mọ̀ ọ́ lé tí wọ́n bá tó wà ń bẹ̀ tẹ́ ẹjọ́ ń ṣèlú ìmọ̀ yín ọjọ́ kan
fọkànbalẹ̀. o ti gbọ́. èmi kọ́ tọ́ síṣẹ́. Àjàyí kọ́ kẹpẹ́. ọmọ olókùn ẹṣin ọmọ arọ́jú bọ́ba kú. ìran bàbá ńlá bàbá tó bí bàbá rẹ̀ akin ni wọ́n ò sojo rí. mọ̀ wò ọ̀rọ̀ oyè abọ́bakú tá à ń sọ yìí ẹni tí wọ́n bá fi lọ̀ nílẹ̀ yìí èèwọ̀ ni o kò gbọ́dọ̀ kọ́. bẹ́ẹ̀ni ègún ni sábà ọdún 16 nílẹ̀ yìí ìdílé tá a fi lọ̀ nígbà náà kó wá jẹ abọ́bakú tó kọ̀ tó ní òun ò jẹ́ kí ló ṣẹlẹ̀ sí. ikú 41 ló kú. ẹ̀kọ́ ìgbàgbé. ṣùgbọ́n ẹ̀kọ́ ìgbàgbé. odindi ikú 41 lónítọ̀hún kú wọ́n sì lẹ́ǹkan lọ́mọkùnrin kú ìwọ ò ní bá wọn kúkú 41. ẹ̀ǹkan lọ́mọkùnrin kú ọmọkùnrin tó bá lódodo. ìdàkejì ìbẹ̀rẹ̀ ṣòro yèyí ó yẹ kó o kíra rẹ kú oríire pé ìwọ ni wọ́n rò kàn oyè ńlá ni nítorí pé àrọ́jú bọ́ba kú tá à ń wí ìyàtọ̀ díẹ̀ báyìí ní bẹ láàrin òun àtọba gangan. kò sí yàtọ̀. kò sí yàtọ̀ kankan. kò sí yàtọ̀ nítorí pé bí ọba bá fẹ́ bìnrin dúdú àrọ́jú bọ́ba kú á nawọ́ mú pupa bọ́ba bá fẹ́ bìnrin kúkúrú ìwọ á sì fẹ́ gígùn bọ́ba bá ní ẹṣin dúdú lòun ó gbé lọ́jà ìwọ lè pẹ́ ẹṣin pupa lóhùn ọ́ gbogbo ohun tọ́ba bá ń ṣe pátá ló láǹfààní àti ṣe. lẹ́yìn náà àṣẹ yòówù tó o bá pa ńlẹ̀ yìí abẹ́lóge. kí ni ó tún wá kù ó mọ ọjà yé lọ bí ọlọ́ba ni tí ò sẹ́ni tí ó yẹ ọ lọ́wọ́ wò tún máa wò ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan kan ní ń bọ̀ lẹ́rù lóòótọ́ ni pé ìjọ tí ọba bá wàjà làárọ̀ bá kú náà ń rọrùn mọ̀ wá wò ìyàtọ̀ tí ń bẹ láàrin ìwà àtọba wa òde ìsìn ìyàtọ̀ ọjọ́ orí tí ń bẹ láàrin yín ó tó 40 ọdún. ṣé pé ọba tí ọjẹ yìí 40 ọdún mo fi jù ú. bẹ́ẹ̀ ni àṣẹ ni mò ń sọ ó lé 40 ọdún. kọtàbí ọmọ kékeré ni ọba. ọmọ pẹ́ẹ́nẹ́sẹ̀. àbí ọ̀wá tán bọ́ọ̀ tiẹ̀ wulẹ̀ jẹ́ abọ́bakú. ọ̀nà ń jèsè ara wọn ẹ dákun. kọ́ wa jẹ́ kọ́ ọ̀dẹ̀ mọ́ gbádùn lọ́yún gbà. bàbá wa Àsálú. ó jèrè. àgbáyé ọ̀pẹ lórílẹ̀. àṣẹ àṣẹ kí ìlú lè tún kó tún ṣe ni. àṣẹ ẹ dákun ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún mi kí ni ìrànlọ́wọ́ délẹ̀ dídé. ọwọ́ ọba la gbọ́dọ̀ mọ́ fi wọ̀ ọ́. ẹ ti bábà. mo ti gbà bẹ́ẹ̀ ṣe sọ. ọ̀tọ̀. orí ọ̀fẹ́ tẹ́ fún mi ò ní pé àtẹ̀mí àtọ́ba wa ń mo fẹ́ ká fojú rin jú ànígbólóhùn. mọ gbọ́ ṣé o sọ fún wa pé o ti fara mọ́. ngbẹ ti sọ pé ọwọ́ adá láti fojú kọ ọba kò sí ní tó lè. wọ́n lẹ́ni tá a bá sẹ́bì fún lójúlójú ní ewo ni. bẹ́ẹ̀ni. ọlọ́ọ̀bàdì àti wọlé tọ́ba. ọ̀gá rẹ̀ ojú ò ní tì ọ́ ọmọ oyè ọmọ rí gbẹ́tì rẹ̀ wá. lóyọ. ọkùnrin ló bá ti. èwo lẹ tó ń sọ lẹ́yìn wa. kọ́lé dáná ni. ẹ ṣe alálejò. àwa ló bá ẹ sábà ìdí rẹ̀ kalẹ̀ àjọ̀dọ̀ jáde. kábíyèsí o wọn ládàáṣe ní ìhùnmọ́ ìbà ògbúdọ̀ ọ̀húnmọ́ ká ṣe bí wọ́n ṣe é ṣe kó bá lè rí bí ṣe rí torí àdáṣe ní ìhùnmọ́ ìbà ògbúdọ̀ ọ̀húnmọ́ ìbà pẹ́ bí ọwọ́ pẹ̀ bẹ́ẹ̀sẹ̀ ìbà tẹ́lẹsẹ̀ tó dojúbolẹ̀ tí ò fúnrún ìlẹ̀kẹ̀ oyè rẹ o ẹ ló pẹ́ o. àṣẹ. oyè yìí ni gbogbo ìlú fi ọjẹ lónìí yìí o kò ní wọ́n o. tí
yóò ṣe fún àwọn aṣáájú rẹ ewé òyèrè o kó yẹ ò mọ yín lórí o nígbà yóò tù lù lára kókò ọmọ kébí eku ẹyẹ ọmọ kébí ẹyẹ o orí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ àwífẹ́ntifá àfọ̀sẹ́ntọ̀ Ọ̀rúnmìlà tó àbàlá èṣù yépa. kábíyèsí o kábíyèsí olúwa mi. Àjàyí Ògìrì Olú kábíyèsí. ó jábọ́ ọba kú lónìí o ò ní ṣìjẹ ò ní ṣìlẹ̀tẹ̀ ó pẹ́ bí èpo àpẹ́ ó gbóòótọ́ ó ní kú ní rèwerèwe èmi ọba náà ò ní kú ní wàràwàrà. kábíyèsí o. kábíyèsí pẹ́pẹ́ báyìí ló wú ṣe ń lé arọ́ àtẹ̀mí àtẹ̀yìn àgbò àtọ̀ àtẹ̀mí àtọ́ba àtẹ̀lẹ̀ igbó kùchàkùchà. kábíyèsí o mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan lójú gbogbo mùtúmù wáyé. oyè tí mo jẹ yìí oyè ilé baba ńlá baba tèmi ni mo ti jẹ bí ó ṣe hun ara wájú ẹ mẹjọ hun mi o lónìí mo joyè yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí àrọ́jú bàbá kú ni a máa pe gbogbo àwọn tó ti joyè sẹ́yìn ṣùgbọ́n pẹ̀lú ìwádìí tí mo ṣe mo pọ̀ ọkọ̀ oyè náà dà lónìí pẹ̀lú àṣẹ bàbá wa tọ́jọba ọba lú ayé lèmi ọmọ jẹ́ o. olóyè abẹ́ ẹ̀ mọ ìtumọ̀ oyè tẹ́ ẹ jẹ ni Ṣàpàná ní jẹ́ bẹ́ẹ̀. Ṣàpàná. lẹ́ǹpẹ́ àjọbọ nànà bùkú. ẹyin ọ̀dà a jẹ́ pé mo rí ìrònú eléǹpẹ́ àjọbọ gangan ni mí mo fẹ́ kí wọ́n máa pé bọ́mí nílùú yìí ni bówù yín ẹ pè mí ń Ṣàpàná ẹ lè pè mí lọ́lọ́dẹ àbí tí í ṣe ni. bàbá mi iye onípẹ́ dán tó báyìí wò sínú ilé. ọmọ pé tí ọba jẹun gbẹngbẹng yóò tilẹ̀kùn gbẹngbẹng ni oyè tí mo ṣe jẹ́ yìí àwọn èèyàn ọmọ bínú mi bí oyè ìdílé bàbá mi mo sì jẹ ọgbọ́n. ó tó bẹ́ẹ̀ lóòótọ́ abájọ tẹ́ fi ni wọ́n máa pè lọ́balú ayé bí wọ́n bá pè ní Ṣàpàná gan dédé ara yín ló ṣe olóde gan ọ̀sìn tó burú bẹ̀. orí ẹ̀ dà orí kọ́lọ́wọ́ wọ́n wọ́n bó ṣe wà bọ́sọ̀ bá dòrú tán tí n bá yí wọ bí mo lè dẹni mo lè dẹkùn mo lè dẹfọn mo lè dẹrẹ kí n dòdò lá àbí kí n dá kí n gbé ọmọ. bàbá ẹ má dán o ẹ má dán o. kí n lánàá kàkà kí n gbé ọmọ. bàbá èmi lè fẹ́ yín lẹ́kùn ẹ má dán o ẹ má gbé mi. ọ̀yà jẹ́ kí n fi díẹ̀ tán ọlọ́run ẹ̀ ń bẹ̀ ọ̀yà kúnlẹ̀ sọ ilé agbára tó ń wò yìí bí n bá ti wọ bẹ̀ ẹ̀mí mọ́kàndínlógún ní n bẹ lára. ẹ̀yin ayé o ẹ̀yin ayé o ẹ̀yin ayé o ó mú mi ayé. ojú ẹmu yín yìí ọmọ dá lónìí. ajá balẹ̀ ni adérògbà ẹ̀lẹ́kù yìí. a máa rí bẹ́ẹ̀ ẹ fún aláàkọ̀ kan. kọ́ńtì yín o ṣé ẹ̀rọ bàbá olóyè ń jòkó ni. ẹ jẹ́ wọn fọ́rọ́ lé o.
wọn bá ti wá lónìí wọn wá ṣe fàájì ni. mo lọ lánàá. lẹ́kùn ti rí. ìpọ́n ni. ajá balẹ̀ ni. ẹ ǹlẹ́ ọ̀yá. lóní ṣọ́ọ̀tà. adúpẹ́. Sarah. wọn ò fẹ́ lónìí mọ́ kiri lọ. kí ni ń tà. ẹja ni. ẹja ẹgbẹ́ ìyá. ẹja ni kódà wọ́n dín ó gbẹ ó dáa fi mẹ́mú. pè mí ọbẹ̀lẹ́yà bọ́bọ̀ mi. wọ́n dín ó gbẹ èmi náà mọ̀ ń rà ń bẹ wọn kò fẹ́ lẹ́nu. ǹdẹ́ wàá jókòó àyè. sọ́ọ́rí gbogbo ẹja tó ń tà yìí mo sanwó gbogbo ẹ̀ pátápátá ìwọ gan pàápàá mo gbẹ́sẹ̀ lé ọ. adérọgbà ó tí ẹ bẹ ṣùgbẹ́ gbà báyà kábíyèsí ni o báyà olóyè ni o mọ̀ ọlọ́ọ̀gbẹ́sẹ̀ lé ìgbékùgbé ló gbéhùn. ìyá ń pọ̀ jù. lémi mo bá yín wí ẹbí ń tá ìjẹlẹ̀ wá kiri abọ́ba kú. ìyá ó sẹ́yìn ni o ayò olóyè tẹ jẹ́ ni o bí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ìbálòrò tẹ̀sán ó jẹnu yín lọ. lémi. bẹ́ẹ̀ ni bàbá tèmi lọ́nà ni ọmọ ẹlòmíín wà lè lọ́la o àrà tó bá sì ṣètì ilẹ̀ ní gbé ẹni tí ò bá wá tẹ́ lọ́rùn kó lo òkè kó lọ rí fẹjọ́ sọ lódùmarè wọ́ ìwọ gbẹjọ ọwọ́ rẹ̀. ètò ìdílé ni ọlọ́run ó sọ ọjọ́ òun ọlọ́run ó sọ bó orí ọgbó gbọ́tọ́ ní ọ̀rọ̀ mo sọ jẹnu mi lọ ọlọ́run ó sọ. ẹ má bèèrè mi dá. ọmọ níbẹ̀. bá mi. o ṣeun kó àṣeyẹ o dúpẹ́ lọ́wọ́ ẹ ọmọ òṣèré ẹ̀ fún wọn náà. tó bá mi adúpẹ́ lọ́wọ́ ọlọ́run pẹ̀ tí joyè tẹ́ fẹ́ jẹ bó tilẹ̀ jẹ́ pé mi ò nífẹ̀ẹ́ sí tẹ́lẹ̀. àmúni ọmọ sọ báwọn mọ oyè ìdílé bàbá ńlá bàbá àti àní a gbọ́dọ̀ mọ jẹ bí wọn bá jẹ wọn bá dẹyìn ọ̀la yóò dùn wọ́n gan. ìyẹn abọ́bakú. mo sọ báwọn mọ n bò tira abọ́bakú ọba ló ayé. kò burú tó bá di lọ́la èmi ń padà lọ sílùú ìmọ̀ràn mi fún yín ni pé mi ì fẹ́ gbọ́jà kankan láàrin ẹ̀yin àti ọba ìjòyè àbí àwọn aráàlú ọ̀rọ̀ tó bá pè yín sí ni kẹ́ ẹ dá sí tábàdẹ̀rẹ́ lè tó ju agbára yín lọ ẹ jọ̀ọ́ ẹ gbé jẹ. n ò ní bọ́ bàjá n ò sì lè bá jòyè kankan jà ṣùgbọ́n láàárọ̀ tó bá sọ pé tòun jẹ́ bákan wọ́n jẹ́ ọmọ pé mo bímọ tó jágbẹjọ́rò tó sì mọ́fin ẹnu ọba ń gbére ilé ẹjọ́ ni. nǹkan tẹ́ wá ń sọ ni pé adúrìwé tí mo kà àti òfin tí mo mọ̀ kí wọ́n máa fi pe àwọn aráàlú wa lẹ́jọ́ ọlọ́run níjà rẹ̀. kò lè síjà má jìnnà lé o toróyè tó bọ́nú ìdílé wa yìí nǹkan ńlá ni o má jìnnà lé o dákun ó jèrè. mọ́tò máa bẹ̀ yín wò. ó gùn lẹ́la yọ. èmi ọba ní ayé ọkọ rẹ̀ ṣé ọmọ wò yíra kọ́ ọmọ bá rẹ̀ rúkẹ́rú ẹrúkẹ́rú abilala lẹ́nu. bẹ́ẹ̀ni àkọ́bí ìtàpá àbàgé mú akọ sábàrú máa bí kété omi káìdá ń bùtù bùtù. yóò jẹ yín ṣe o ayé ò ní mẹ̀tọ́ yín dùn yín àtàrí pẹ́lẹ́ yóò dání ìkáyé ẹ dání ìkáyé òbí pẹ́lẹ́ yóò dání ìkáyé ẹ dání ìkáyé yóò jẹ yín ṣe o. ọ̀rẹ́ lódùn ládùn jù lọ́rẹ́ kí bàrẹ̀ kú lọ́jọ́ sí ọba láyé fi ṣẹ̀rú ọba ọ̀rẹ́ ọba ní í ṣe bóyáwó ń gbéyàwó ọba láyé adájọ́ tó yẹ bóra adájọ́ àlárí bọ́rùn arọ́lá ìhun ààrẹ náà ṣoògùn arọ́jú ọ̀rọ̀kú ọmọ onígbà ariwo abẹ́rẹ́ ìfúyà ọmọ ọ̀lọ́rin kankan lé wọn ọba láyé o làlàgbọ́ ti múyọ̀ káyọ̀ ṣẹ̀ṣẹ̀. ó yọ ara gbọ́.
olóyè Asọ́lú ni bàbá. Asọ́lú bẹ́ẹ̀ ni bàbá. Bí n bá yà ní Asọ́lú, kí ni tí ṣe ni kò wúlò mọ́? Bàbá dákun, bàbá dákun, bàbá dákun, ẹ̀rọ ti dákun, bàbá dákun. Abúkalẹ̀ bàbá. Aláwòrè. Bẹ́ẹ̀ ni bàbá. Ọmọ alárùn òjijì. Èmi ni bàbá. Ọmọ abẹ́gilẹ́gbẹ́ra. Ẹ ṣeun. Ọmọ asọ̀fẹ́là asọ̀fẹ́ ṣèlérí olóòrọ̀ ọmọ títẹ̀lé wí ata. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Àjíbí. Ajíire sà. Ọdẹ ọdún. Ó mọ̀ tó jọ́ mẹ́ta. Mo lọ dẹ́ko ọlọ́jọ́ mẹ́ta ni bàbá. Sọ́wọ́dẹ. Àdúgbò bàbá. Àmọ́ ẹ mọ̀ pàdánù lóru. Bẹ́ẹ̀ni. Èwo lẹ rí mú wá fún bàbá ń bẹ. Bí mo ṣe ń wọlé náà ni òun náà ni mo ní kí n wá pe Yèrúnkẹ́ kó wá bá yín kó ẹrù tiyín. Mo jẹ́rìí rẹ̀ iṣu ọmọ òjìnà fún ọjẹ́. Àmín bàbá. Ó jẹ́rìí. Àmín. Oyèrónkẹ́ ọ̀hún fẹ̀rẹ̀ ní kùtù àìm ló mọ̀ tí jí jáde. Ibi ó sì wàá dágbére rèé pòun lọ. Èmi ò rò pé ó yẹ kó dìwò yóò tó dé. Èmi tiẹ̀ ṣe bí ó ti yà lọ́dọ̀ rẹ̀ ni. Rárá o bàbá. Kára olè bàbá. Ẹ ǹlẹ́ o. Kára olè. Ẹ pẹ̀lẹ́ o. Bàbá. Ara ò lébi. Arúgbó. Ọdẹ ọdún. Ẹ jẹ́rìí. Ẹ̀yin ìránṣẹ́ Ọbalúayé kọ́ ni. Ẹ jẹ́rìí. Ẹ ṣeun. Bàbá ló ní ká máa kí yín o. Ẹ̀bùn mi mo jẹ. Ní ti tọmọ yín náà ni wọ́n ní ká wá kó ẹrù rẹ̀ wá wípé Oyèrónkẹ́ ti di aya àwọn o. Ẹ dákun Oyèrónkẹ́ èwo lẹ ń sọ mbẹ. Bàbá Oyèrónkẹ́ yín kan náà ni. Abẹ́ bí wọn pé méjì ni bàbá. Ọmọ ìmí Aṣọ́lú. Ẹ mú tí èrè ni àbí tó sàn. Ẹ jáwé lé ní è. Abẹ́mọdé sọ ni. Ní sùúrù. Wọn ò tí ì ya wèrè. Àwọn òní tún ya wèrè o. Rábìátù. Mọ̀ gbà mí. Ojú mo pọ́ sọnù yín mú mo rí e. Ẹ wò ó. Àwọn wòrè bàbá. Ẹ lọ sọ fún bàbá yín Ọbalúayé. Ẹ ní èmi Aṣọ́lú sọ pé bí Ṣàngó bá ń pàràbà tó ń fàrókò ya kó dáta sùn ní olóòlà yàsọ́tọ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀rọ oòrùn tó ràn yìí bí ó bá ṣọ́ra yóò bá wọ̀. Mo dijú. Bàbá ìgbẹ́lá tẹ̀lé wọn. wá ní kì í hó ruru káwa ruru. Ẹ mọ̀ pé pẹ̀lẹ́ báyìí là á fi pàmùkùrù pẹ̀lẹ́. Ẹ fi wọ́n lẹ̀. Ẹ gbọ́ bàbá gbogbo ń tẹ̀sán kò tí ì yé mi ọmọ wo. Oyèrónkẹ́ ọmọ mi ni wọ́n pe Ọbalúayé kó ń gbẹ́sẹ̀ lé. Lẹ́ẹ̀wọ́n jẹ́ tẹ̀lé wọn. Wá níyìn kò rí báwọn. Kí ni irú yín fẹ́ ṣe fún Ọbalúayé? Ẹ fi lẹ̀. Ṣé èmi náà tiẹ̀ ti wá jẹ̀bi báyìí? Ó yẹ kẹ́ ẹ ti fi mú wọn fún àlùkéètà. Èmi àbàdo wẹ́rẹ́wẹ́rẹ́ ńlẹ̀ ṣìgìdì lẹ́yìn ilẹ̀kùn èmi arígbóngbó panú orí. Èmi òòṣà ńlá tó jù bèjì lọ kọ́kọ́rọ́ tí bẹyìn ajájẹ́ ẹbọra tí gbénú omi tútù jóòyàn ṣàràṣàrà. Ẹ̀mí mi rojú tejò lọ bí mo bá gbèbè nù mí bí ẹni wojú mi wò jọ̀gbọ̀n. Èmi à ń là kálù. Àtúkámọ̀ ṣe é tò. Pápá wàrà. Ọbalúayé. Ẹ máa wọlé o. Kábíyèsí o. Kábíyèsí o. Bàbá wa ń kọ́ o. Wọ́n ń kí ọ. Bàbá Aláàfin Òjìbí. Wọ́n ń kí ọ. Ṣé ò sí? Olóyè ńkọ́? Ọbalúayé ọ̀nbẹ. Mo fẹ́ rí wọn. Ṣé ò sí nǹkan? Mo fẹ́ rí wọn. Ṣé wọ́n ní o fún un ní nǹkan ni? Mo fẹ́ rí wọn. Ọba lọ́rùn o. Mo fẹ́ rí wọn. Láwọn ìwé tó aràn jù nígbà tí ìṣe wọn lọ́rùn rà ń bọ̀. Kábíyèsí o. Bàbá ń kí ọ. Kábíyèsí o. Olúwa mi ń kí ọ. Olúwa mi ń kọ́ láàfin. Kábíyèsí
olúwa mi ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjì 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 jágbajàgba fúlẹ́jì ni kí n sọ fún ọ wípé gbogbo àwọn òjòyè ń dúró dè yín láàfin wọn ní kẹ́ ẹ fojú kà wọ́n láàfin báyìí báyìí. àwọn òjòyè wo ní bẹ́ńbẹ́. gbogbo òjòyè pátá porogodo yánmúyánmú ni wọ́n ń dúró dè yín láàfin. ẹ wò mí ṣé aṣálú náà bẹ́ẹ̀ nù wọn. a ní gbogbo òjòyè ń bẹ láàfin wọ́n ń dúró dè wọn ó ní yányányányányányán sásánlú èsè jòyè ni. gbogbo ò lè ṣe lórí ọ̀rọ̀ ọmọ aṣálùbìnrin tá a gbẹ́sẹ̀ lé. ẹyin tó bá rí báwọn mọ́fẹ́ ńlá yà là wí àìpé mọ́fẹ́ ńlọmọ ẹ jẹ́ ń tẹ̀lé kó n so àìbó ń sẹ́rìn ó fojú ọlá gbolẹ̀ ni. kí n má tẹ̀lé. ìránṣẹ́ ọba lọ wí fún bàbá wa ó pé ọba ló ayé ọkàn wọn láti ti alẹ́ o. ṣé bẹ́ẹ̀ ni bí mo ṣe wí nù. ìwà jíṣẹ́ ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ ó wí o. bàbá yóò jẹ jù bẹ́ẹ̀ lọ bàbá bá gbùrù ẹnu kọ́ fagbó ni lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí o ajá tó fojú kàn gún ọ̀lọ́mọ àjẹgbé ni gún jẹbọ àjẹgbé làkàlà àjẹkù ní ẹ̀jẹ̀ sí sóòrè ébíra àádé bẹ́ẹ̀ ni sóòrè. ọgbẹ́sẹ̀lé kẹ̀kẹ́ lọ́gbẹ́sẹ̀lé ni àbẹ́ẹ̀rà ọgbọ́mọ ọlọ́mọ ń gbé ògèdè ń gbé ṣé bí bàbá tiẹ̀ ṣe fẹ́ yà rẹ̀ wọlé nu. ìyálóde pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀jẹ̀ á ní sùúrù ẹni tá a ti rí ẹ mẹ́jà bínúde bẹ́ẹ̀ni náà bá dé ó ṣeéṣe bá a bá gbọ́rọ̀ ẹnu ẹ̀ ó lè rí nǹkan kan sọ. ṣé ń gbọ́rọ̀ ẹni ìran náà ló kú dé. olúwa mi ò kábíyèsí o kábíyèsí Allah ni ó béèrè o. ó ń dà bàbá o lágbàdàgbà fúlẹ́gì mọ́ bá o. ó ní kí n sọ fún kábíyèsí wa wípé ẹ má fi ilé ayé ti yín yọ ti òun lẹ́nu o. ẹ níwèrè. ó ní kí n sọ fún yín wípé ká ẹ máa di ààfin yín mú kóun náà máa di inú ilé òun mú kóun máa gbádùn pẹ̀lú ìyàwó òun tó tó dòdòló torí wípé òun fẹ́ bá sun oorun ọmọ lọ́wọ́. olúwa mi ọkùnrin kàkà kókó ọkùnrin wàwà wúwú o. èyí wọn máa sálú. yé ọtútù o. ní sùúrù. sùúrù kẹ́ni èmi ò lè gba àwọn eléyìí bí nàìjọ lọ ìyá mi kọjá yẹn tó bá ṣe pé ni wọ́n ti dalẹ̀ rú wàá ló ti ṣẹlẹ̀. dákun etsinkin orí mi dàgbà wá. wọ́n sì wà ń bẹ alọ́ tútù ọtútù. olúwa mi. ẹ má fi nù mí mo mọ̀ ọ́ jẹ o. èmi ò ní wèrè àbí mo ní. kábíyèsí. kò sí. ọ̀dà ṣe é wá rí òkun ò ní wó ruru káwa ruru. ó ṣe é wọ̀. asánlú mọ́ roro kúrò rè kò ní jọ. ó jèrè o ò ní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ. ẹ wo bí n ó tún rán mi sí i. lẹ́lẹ́kejì. bẹ́ẹ̀ ni tèmi yé mi onílùwà lè lajú rẹ̀ lẹ́ẹ̀kìlò tú bí. rárá. bó bá gba kí n dìde lẹ́lẹ́kẹta kí n rèé bá fúnra mi òun ó ṣe bẹ́ẹ̀. ọba tán. ẹ mọ̀ rí lé ọ̀rọ̀ mi ò yé yín bí. kábíyèsí. olúwa mi bọ̀ ẹ̀yàgò lọ́nà ẹ̀bìnà lọ́nà ẹ̀yàgò olúwa mi bọ̀ olúwa mi bọ̀ lọ́nà ẹ̀yàgò lọ́nà ẹ̀bìnà lọ́nà olúwa mi bọ̀. àṣẹlú tútù báyìí rí bí omi àmù eléyìí yà mí lẹ́nu. ọbalúayé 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 jẹ́. òró dá mi bọ́jọ́ bá pé wọn ò dá ọ alábàmírèrè ògún ò gbọ́dọ̀ jẹ́ dìgbò lójú àfèrèmọ̀jò nílànú kàkà kó gbọ́ lọ ta mi èkúté ilé ò ní jẹ kán. olóyè ní bá gba oyè ni ọ ó sì gbọ́n gbogbo tí kábíyèsí wí ó lóun ó tún padà rán ni sí ẹ jẹ́ á ní sùúrù. n ó ní sùúrù
ìrètí pípé amọ́kàn sàárẹ̀ tí yóò fowó nu. ṣé ẹ mọ̀ pé bójò bá rọ̀ nípadò tó tún ń rọ̀ nílẹ̀ pa aláti ṣe ó máa ti ṣe ara rẹ̀. bẹ́ẹ̀ni asán ọmọ pẹ bẹ́ẹ̀ mi pa ó rí. Ọbalúwayé. òjò kára ó lè bàbá. Ìlọrí. ọlọ́run ó di ogun lẹ́mìí. mi báwa la sọ fún kábíyèsí pálẹ́ là ń bọ̀. bàbá ilẹ̀ wa sún náà gbogbo ẹ̀ lọ́pàjúdé pirimupirimu yìí òkùnkùn kùn bí èkójò fẹ́ rọ̀ gbogbo ẹ̀ rí. ayẹ tán náà ká ẹ rí náà. kò sógun sọ bàbá. ẹ̀ẹ́dúró náà Ọbalúwayé bọ́ ọba kọ̀ tán lọ ààfin lálẹ́ yìí tọ́ ọ wá lọ láàárọ̀ ọ̀la kí ni ó ṣẹlẹ̀ gan-an. Ìlọrí òpin ni ní sọlá yẹ yọjú sí. o tiẹ̀ fún bàbá ọ̀láyọ̀ ọ̀yọ́ ẹ bá bá jayé bàbá rẹ lájẹjù kí ni ó fi ṣe ọ gan. ó yé mi jù bá ń lọ kò rí bá wọn yẹ yọjú. a jẹ́ pé àrìnfẹsẹ̀ kọ́lá Ọbalúwayé ó rìn dáàfin bí di woyin. ó tì agbọ́dọ̀ bàbá kẹ́kọ̀ọ́ mo lè ọmọ yìí ọmọ lé ní òní sinmi ẹ bọ́ọ̀lù ẹ ti ná bọlé lọ́tún ẹ ti ná bọlé lọ́sì kí n rí nà kọjá. bàbá. àbò ẹni a bá ti ná bọlé rẹ̀ tó bá dùn ẹnu ọbọ̀ gbóńjọ́ kejì ó gé gígé takùn kó sì pa bẹ̀rẹ̀ kó tún lé ẹ̀ ṣe àbí. àwòdà tọ́ba ti yá ó ti yá. tọ́ba ti yá ó ti yá. Ọbalúwayé Ọbalúwayé ká má rí dàgbà kábíyèsí o kábíyèsí àlà ni ó béèrè. Ọbalúwayé káró léwu. èyí ti jẹ́ tó fi ń tiná bọ́lé onílé. ẹ ti gbọ́ ẹ̀rù yín lọ́bà mi ṣé ẹ mọ̀ pé ń gbẹ ẹ ránṣẹ́ sí mi mo ní wọ́n sọ fún yín pé alẹ́ ni wọ́n tó wá bó ṣe dalẹ́ tí mo jáde báyìí òkùnkùn bolẹ̀ pátápátá n bá ní kọ́ mọ́ wọlé kó mọ́ gùsọ̀ jáde kí n fi rí náà wọ́n bá ní àlógùsọ̀ kankan lé iṣẹ́ ọba di jíjẹ́ wọ́n bá ń tanná bọlé lọ́tún wọ́n tán bọ lósì mo wá fi rí náà ni mo fi ń bọ̀ báyìí ẹ mọ́ bínú àyà yín ni mo pa ẹ̀rù yín ló bà mí. èsì ẹ̀wẹ̀ ẹ̀rù mi lọ́ba tó tó bá wọn àyà mi lọ́pàá tó fi di ogun àti náà bọlé. ẹ̀rù yín ni ọ̀dà náà ọmọ asálú tiẹ̀ tí a jẹ́. tọmọ asálú kò sọ̀rọ̀ ń bẹ̀rù ẹ gbọ́ kò sọ̀rọ̀ ń bẹ̀rù mo ọ̀rọ̀ mọ wù mí mo fẹ́ fẹ́. ọ̀rọ̀ mọ tó wù ọ́ ọ̀fẹ́ fẹ́ o sì fẹ́ ṣé bẹ́ẹ̀ náà là á mọ́ fẹ́ ni lọ́mọ ni. kábíyèsí mo mọ tí ń ṣe yín o ẹ má jẹ́ káwọn olóyè yín ó tì yín tìkùtì o bọ́ọ̀ ni n bá ṣe fẹ́ ayé ọba mò ń jẹ ṣé ẹ mọ̀ pé ń jọ ọ̀sán bá dòru èmi yín ló kù o ọlá yín ni ẹ foríjì mí o dákun. Ọbalúwayé kárólé o. Ọbalúwayé kárólé o kẹ́mi ọlọ́gùn. Ọbalúwayé oníkú ewu já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o wọ́n jà Fọlájí yọ òun abáfẹ̀sẹ̀ mú kì í bàjẹ́ ìta bá fẹ́ gbára mú ní ilé koko ayé fàmílétè ń tutọ́ lélẹ́yìn tó ń jẹun àlè torí pé agbára ń bẹ lọ́wọ́ ẹni káwá sí lò wo bí yà á lọ mú ọmọ asánlùkọ dá padà fún. n ò lè dá padà o mo rí n tó wù mí mo mú ẹni ń dá padà bí n bá dárú ẹ̀ padà ẹ̀yin ni wọ́n fi ẹ̀yin ṣe àrífísì ẹ wo ẹ tiẹ̀ gbọ́ asálú ọ súnmọ́ yín ju èmi lọ
ẹ jẹ́ ẹran yín sí i tó bá ti wá sọ́dọ̀ yín ẹ bá ń sọ fún un pé ọmọ rẹ̀ tí mo fẹ́ o bóun ni ó bá kẹ́rù rẹ̀ wá ní fúnra alára ẹ̀ níyà rẹ̀ ni ó sì kóran ni ẹrù rẹ̀ gbọ́dọ̀ dọ́dọ̀ mi kílọ̀ ló tó sú o kọjá bó ṣe jẹ́ ẹ jẹ́ mọ́ lọ. Kárólé ẹ̀yin náà ẹ fara lélẹ̀ o ẹ gbọ́ ẹ fara lélẹ̀ ẹ dùn o. èyí kọ́ lórí aṣọ ìrúdọ̀dọ̀ lórí èdè ká tó ojú ń wá lójú rí kọ́hún. Lákúnlé èkùrọ́ lalábàákú ẹ̀wà. ọ̀dọ̀ lójú ọ̀dà lójú wo àsìkò ìníwọ̀n náà wà gbà pé ọlọ́kọ elédùn àgbọ̀ ó sàmọ̀ pé àgbẹ̀ ni bàbá mi wo mọ̀jẹ̀ ń sọ̀rọ̀ jù. Dùnní kò burú n ò lọ́rọ̀ báwọ̀ sọ arákùnrin ìwọ ń bá mi du obìnrin lẹ̀ yìí. wo èmi ọba ọdún ìyàwó tèmi ni Dùnní ọkàn fẹ́ fi ọwọ́ lágbára rẹ lójú ni o ò sì lè fọwọ́ lágbá èmi lójú o nítorí wọ́n jọ forí wa sọ lẹ́ńlẹ̀ yìí ni. tá a máa bá tiẹ̀ ńlẹ̀ yìí. tá a mọ̀ kó ló bá bá tiẹ̀ náà lọ́yọ̀ọ́. àsìkò ọ̀rọ̀ ò tí ì tó. ìyàwó lójú máa ro ìyàwó lójú máa ro ọdún kì í máa ń rọ́pò ìyàwó ìyàwó lójú máa ro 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 ọdún kì í máa ń rọ́pò. yọ yẹyin o àṣẹ. ẹ lẹ́ o kí lẹ ń ṣe o. Bàbá ìyàwó là ń ṣe. ìyàwó. Bẹ́ẹ̀ni. ìyàwó ni náà. ọkọ ìyàwó dà. Bàbá ebe ẹ mọ̀ pé táwọn bá ń gbé ìyàwó gbọ́dọ̀ dìbò kan lé. ṣé pọ̀ yẹ kí n mọ̀ pé ìyàwó ọ̀gbọ́dọ̀ bọ́kọ ńlé. Bẹ́ẹ̀ni bàbá. kò yé mi bó ni àwẹ̀ sí ọ̀yẹ́ mi. tani àpélé ọyẹ ọ ṣé ọ̀yẹ́ mi. ká gbóòkun àbàlùwò àgbàdo fún ilé ọlá lọrun lọ. ọyà ẹgbẹ. kí ni. ẹ wo tọkọ ìyàwó bá dé ẹni mo rí ẹ. kára ó lé o ẹ gbọ́ kí ló dé. chicken ní fi ṣe. filẹ̀ bóńtì ẹ ṣe jẹ́. èmi lọkọ ìyàwó èmi mò ń ṣe ìyàwó. ìwọ ló ń ṣègbéyàwó. bẹ́ẹ̀ ni bàbá. mọ̀rẹ́bùn tó filẹ̀ fún mi. bàbá wọ́n ti bá ń gbére lé. bàbá ilé yóò ṣe lè tẹ̀lé gbé lọ o ìyàwó tèmi ó ṣe ìyàwó tẹ̀lé gbé lọ. ìyàwó ẹ̀ lè gbélé ìlọ o bàbá ẹ̀ lè gbélé ìlọ o ilé yóò ṣe ìyàwó tẹ̀lé gbé lọ o. ìlọ́kọ̀ ẹ̀ lè gbélé ìlọ ilé ayé jẹkújẹ òun lélẹyìn kí ló dé gbogbo ara nìkan gbogbo ara sì ló gbogbo ẹwà bára bó ṣe ń kọ́ ni o alágbára ọ̀rọ̀ ara ṣe. ẹwà bára bó ṣe ń kọ́ ni o alágbára ọ̀rọ̀ ara ṣe. ayé ìjẹkújẹ ìwà ta ni amúmi o màmá pé ẹ màmá ṣe o. sí ò sí nǹkan. ṣé bí ọlọ́pàá ọmọ bàbá mi. nígbà náà nǹkan n ò mọ bàbá rẹ n ò sì fẹ́ mọ̀ ìwọ pàápàá lára n ò fẹ́ mọ̀. àlọ́ ọgọ̀ èdè mú ọ ni. ẹ bá ń kọ́ lọ́gbọ́n. ẹwà bára bó ṣe ń kọ́ ni o alágbára ọ̀rọ̀ ara ṣe. ẹwà bára bó ṣe ń kọ́ ni o alágbára ọ̀rọ̀ ara ṣe. ayé ìjẹkújẹ ìwà ta ni a
ó ti kú èrè ẹsẹ̀ rẹ̀ lọ́jẹun. wọ arákùnrin bọ́ ọ bá dọ̀run bí wọ́n bá béèrè irú ikú tó pa ọ́ ọ̀pọ̀ ọlọ́run máa kíkanjú ọmọ balú ayé ẹ já lọ. Bàbá, ẹ rí mi báyìí. Wọ́n ti fọwọ́ lágbá mi lójú. Wọ́n ti sọ mí dàgbọ̀n sàn gan. Wọ́n ti pọ́n lákúnlé. Wọ́n ti sọ mí dàgbọ̀n sàn gangan o. Wọ́n ti fọwọ́ lágbá mi lójú. Ẹ rí mi báyìí. Ẹ ráyè mi lóde. Ẹ ráyè mi lóde. Bàbá Alákúnlé, ń gbọ́ bó ló ṣe jẹ́. Mo ṣe inú ọmọ ọba Alúayé àti Lákúnlé ni. Ó lọ sọ̀rọ̀ ìyàwó kò sọ̀rọ̀ ìyàwó. Wọ́n ṣe lu Lákúnlé pa nù. Ó ti lù pa o. Ọmọ ọba Alúayé lu Lákúnlé pa. Ó ti pa o. Láì ṣe ewúrẹ́. Ìsọ̀lẹ̀ ewúrẹ́ o. Kí ni ẹ wá ṣe sí? Kí ni wọ́n wá ṣe sí? Àti kọ́rọ̀ dáàfin. Èmi wọn wí láàfin. Wọ́n ní ká ti mọ ọ lọ lọ́wọ́ láwọn ó wá nǹkan ṣe sí. Ọ̀tán. Ọ̀tán. Wọ́n ní ká ẹ sì máa lọ ná. Ọ̀dà sí ayé jíjẹ ni a wà á pé èyí ni àbíkí là á pé o. Ọba Alúayé ń ṣe tiẹ̀. Ọmọ rẹ̀ náà tó ń bọ́ àgbòrò tó ń lù yẹn pa. Kábíyèsí ò lè bá Ọba Alúayé sọ̀rọ̀. Ìjòyè náà tó lẹ́nu àti lè bọ́ Ọba Alúayé sọ̀rọ̀. Ǹjẹ́ àti dáná ń lu ìbá yìí? N tó kù fún wa ẹ mọ̀ olúkálùkù wa sọ̀rọ̀ ẹ̀ kó múra rẹ ni. Torí bí ẹ ń bá a lọ yìí wọ́n mọ̀ yajúlé dójúlé tí wọ́n mọ̀ lùyàn pa sínú ilé ni. Ó lu Lákúnlé pa. Tipa o. Ìlú ti tú. Láì ṣe wúrẹ́. Ìlú ti tú. Ìlú tú. Èwo ló mọ? Ẹ̀rù ló bà mí. Ẹ̀rù lè bàwọ́. Ìwọ olè ọlọ́ṣà ẹ̀. Apààyàn burúkú. Gbogbo tó ń ṣe fáwọn aráàlú ká mọ wá sí fún wọn bí nísìn. Bóò ló ṣe lè rí lára rẹ̀. Sórí jẹ́ ń sọ kinní kan fún ọ. Ẹni tó bá pààyàn pípa wọn pa. Sórí inú ètò ọwà ẹ̀. O ò ní bọ́m̀bẹ̀. Tó bá kú dẹ̀dẹ̀ kọ́ bọ́m̀bẹ̀. Wọ́n pa òun ó sì para mi. Ságbà. Èmi lélẹ̀. Oúnjẹ ni. Irú oúnjẹ o. Ẹ máa wò mí. Kíní ẹlẹ́wọ̀n burúkú yìí. O tún béèrè oúnjẹ. Ọ̀jẹ̀ ní àbọ̀kakọ. Gba oúnjẹ rẹ lọ́ọ̀mí bá wà wọ ọ̀jẹ̀ bá wà wọ ọmọ jẹ. Tálọ́lúwẹ̀ tani ọba ní àbíjòyè tálọ́mú lọ́mọ tìmọ́lé. Ọba Alúayé ọ̀ wá ṣe sùúrù. Kábíyèsí irú sùúrù èmi ni. Ọba Alúayé láró ṣọ́ra kó o mọ̀ bá a láró nọ̀yàn ṣọ́ọ̀yànà kó o mọ̀ bá a lẹ́ni ọba ìjímèrè ṣọ́gígùn kó o mọ̀ bá a gungi olóyin kó yin mọ̀ bá a ta ọ́ lójú kó mọ̀ bá a ta ọ́ nímú kó mọ̀ bá a fi fẹ̀kùfẹ̀kù àyà sọlẹ̀ lẹ́gàn. lẹ́mí ẹ̀bìtì pẹ́kútíyètíyè àbí kí n dín sàpàná kí n máa ṣọ́ kí ẹ má yọ wò. So mọ̀ pé mo wí fún ọ níjọ́sí wípé alábànírèrè ni mí ògún kì í jẹ́ dìgbòlugi oró dá mi mo ṣetán tí wọ́n ó dá ọ níbí mọ̀jẹ̀sín sì ní ọ o àṣẹ̀ṣẹ̀ rọ́ǹdè mọ̀jẹ̀sín ó ń ṣe ọ bí ogun ó ń ṣe bí ìjà àpáṣà gbọ́mọ dìé mọ̀jẹ̀sín rẹ̀ sáré wọlé ọlọ́ọ̀tà àmọ́ra bọ́ọ̀gùn ọ̀bájà kí ni gbẹ́kúdè fẹ́ ṣe fẹ́ yẹ tó gbọ́mọ ẹyẹ lọ. Àṣàolú àbí wọn ti pè ọ́n tiẹ̀. Àṣàolú mọ̀ kọ́. Àṣàlú lọ́mọ̀ pé rẹ̀ Àṣàlú bàbá ó ti pè Àṣàlú.
asánkú asánkú. wọ́n bá ya ọ̀pọ̀ ṣaagùn ogun ọ̀jẹ́ àlàsán lúlẹ̀yàn ń pè lásànkú. òsèwọ̀n ó jèrè. àná mi ní ọ́ ọgbọ́n bí n ò tiẹ̀ jẹ́ bọ́ ọjà bí wọ́n sì bọ́ ọjà kì í sòní. ọba ló ayé wọn náà sì kù díẹ̀ káàtó. ọ̀gbọ̀n kan jà pọ̀ lóòótọ́ ohunkóhun tó bá náwó sí ńlẹ̀ yìí abẹ́lóge ṣùgbọ́n ń gbò lọ́mọ rẹ wá dápá yan. bàbá ńgbà tí adérọ̀gbà téèyàn ṣe adérọ̀gbà tádérọ̀gbà sì ń bá ń tọ̀ ń wí lọ tọ́wọ́ ń tọ̀ ṣubú lulẹ̀ tó kú ṣé kó gbé wálé ni àbí kọ́ máa jẹ́. ó kú èyàn ti kú sákálá bá òun. olúwa mi. ayé sábà kábíyèsí asọ́lú. olúwa mi mo jáyé o. n èyí sọmọ kékeré mo mọ tí n ṣe ṣébí mi náà gọ̀ kúdẹ̀fù lọ́ọ́ mú adérọ̀gbà wá. ebìlà lọ́nà ẹ̀yàgò lọ́nà ẹ̀kọ́lùgbọ́ olúwa mìíràn mi ń sá. olúwa ẹ dákun ẹ jọ̀ọ́ mi o ẹ jọ̀ọ́ mi wọn ò sọmọ kékeré o kí ló dé ẹ má fi nù mí mọ̀mọ́ jẹ. èsì ní ẹ̀wẹ̀. ẹ má fi àgbòlọ ní ọlọ́yà ìyá mi o. kábíyèsí. ọbalúayé kábíyèsí o sọmọ rẹ nu adérọ̀gbà mi nù. mú ọmọ mú relé. kábíyèsí. ọba tí ọgọ. ọba tó fẹ́ jẹ kàpẹ́ láyé kan ní kése. kábíyèsí o. ọmọ yẹrọ ọ̀ọ́ni sánkú. ẹ̀yà nìṣó ẹ̀wù ẹ̀dá. ilé jẹ́ wọ́n máa lò. ẹ máa mú ọmọ yín lẹ́wù. èkúté jọlọ́yè lẹ́tẹ̀ kò lè délé wí fọ́nísànà bá bẹ̀lẹ̀ àdúgbò wọn kọ́ tún lẹ́nu ṣe. ọba lọ́jọ́. kábíyèsí kábíyèsí olúwa mi ọba àjòjú ẹ̀mí gbára ọba jèsè yọkùn tọ̀ọ̀tọ̀ lẹ́yọ ọba làṣẹ àmọ́ síbẹ̀síbẹ̀ olúwa mi nígbà tí ààfin bá padà tòrò tí ìlú bá padà rójú ẹ̀rọ ń ṣẹ́sẹ̀ mi asánlú ọmọ ogúnnugún orí àkó àkàlàmọ̀gbọ̀ lọ́rùn. má ṣe bẹ́ẹ̀ o wá o báwo ni kò ti ṣe. má jẹ́ orí bẹ́ẹ̀. má ì lọ jìnnà olúwa mi ìlú yìí bá tó òun ó yọjú sáàfin. olórí ọ̀dọ́. bàbá olórí ọ̀dọ́. bàbá ẹ kárìkè ẹ jèrè ẹ ṣeun ẹ jèrè. ọmọ àlè èèyàn ní sọ̀rọ̀ ní ó pohùn òwú bẹ́ẹ̀ mọ́. ẹ kárìkè. sóòní ẹni mo wí nù bàbá. sọ ti ṣàlàyé ń tọ́ bá wa ṣe. bẹ́ẹ̀ ni bàbá. ọ sì ti ṣetán láti bá wa ṣe. mo ṣetán láti ṣe tí ń tọkàntọkàn. ọba lọ ayé gbọ́dọ̀ ṣubú. bàbá ó di dandan kó ṣubú. ó ti ṣubú. ó ti yẹ ti ṣubú. èyí sìnkín òrùlé bàjá mọ́lẹ̀. àwọ̀fẹ́lẹ́ bonú kò járe pẹ̀lú tí ń ṣe bí. ṣé o mọ̀ pé bínú bá rí bí ibà ni kedere la bá rí kun àṣeyàn. bẹ́ẹ̀ ṣé kìí ṣe pé gbogbo àwọn tá a pé ó kín wa lẹ́yìn náà ti fi gbogbo ọwọ́ kẹ́gùn sí. bàbá tó bá ṣe ní tiẹ̀ ni o
ibi èmi àti ẹ ti sọ̀rọ̀ dé ó dá mi lójú gbangba pé kò lè dà wá láéláé. olórí ọ̀dọ́ ọmọdé ni ọ́ ò sì láyà akẹ́bọ̀jẹ́. ẹ̀yin arákùnrin ṣé lóòótọ́ ni. bàbá bó ti sọ gẹ́lẹ́ ń bọ́rọ̀ ti rí gan-an nù. ó sì ṣe tiwa. bẹ́ẹ̀ ni bàbá. èmi èé ṣeré lásán o ọ̀rọ̀ yìí ti dọ̀rọ̀ múlẹ̀ ṣọ́ọ̀bà wa múlẹ̀. mo ṣe tán àti báyìí múlẹ̀. ẹ káàlù. Tani. Bàbá, àwọn tí a ní à ń bọ̀ wọ́n dé yìí o. Ìbẹ̀bẹ̀! Ìbẹ̀bẹ̀! Bàbá o. Sáwọn tí àwọn olóyè rán sí mi rè. Àwọn nù. Wọ́n máa yín iṣẹ́ sí mi, ẹ sì mọ́ṣẹ́ kọ̀. Àìmọ́ṣẹ́ kọ̀ ní í pe sí lógun. Àìmọ́ṣẹ́ kọ̀ ní í mọ́rọ́gùn ọkà tí fi kiri bomi gbóná. Àìmọ́ṣẹ́ kọ̀ ló kó bá yín o. Lémi ẹkùn tágìrì gbéra rẹ̀ ń jà èmi lè digun bá Òjó. Bàbá. Ẹ kú àwọn méjèèjì ẹ wọ́kùtà ńlá ẹ sọmọ aláyà ẹ dà wọ́n nu kànga mi ẹni ọba bí mi pé mo ti ṣe bẹ́ẹ̀ kó ná ọmọ bá lọ. Bẹ̀bẹ̀ gbà ní ọwọ́ wọn. ẹ wọ́n pọ̀ lọ. Èló ni wọ̀rọ̀ wọ́rẹ́? Ọ̀pẹ́ kan. Èló ni jálẹ̀? Ọ̀pẹ́ bàbá. Ọjà o. Ọ̀pẹ́ bọ̀. Ọba ní ayé dé olúwa mi lóde kí kékeré pamọ́ sí ọ̀rọ̀ lẹ́nu o. Ẹ̀yin ẹ dákun ẹ dá ń lóhùn tí àjọ mi bá ti kàn mí ẹ ránṣẹ́ sí láàfin ni o. Tá ń lo obìnrin aláfojúdi. Bàbá olórí ni. Olórí kábíyèsí ìlú wo. Tilẹ̀ wa náà ni bàbá. Ọmọ ṣé ọ. Bíbó. Ọmọ láfojúdi o. Ọ̀gbọ́n pé olúwa mi wọjà pé kíkẹ́ kọ́pa lọ́lọ́. N ò mọ̀ yín pé tẹ́ bá ti wọjà ká sì mọ̀ sọ̀rọ̀ mọ́. Ètí rí ẹsẹ̀ tí yèmí náà tètè mi ni òwe fowó lọ́rùn. Ọ̀rọ̀mọdì yóò máa wòdì ìyá ẹ̀ lọ́màṣá. ìyá ẹ̀ tó sì màṣá ọ̀jẹ́ pé táwọn òdì bá wò. ọmọ ṣe o ọmọ gan o. má fi gan mú un ọba alúwayé fi jà lórí ni kó lè délé ròyìn. Bàbá ẹ má fi jà lórí ẹ jẹ́ àdásẹ̀ rí àfọkànlẹ̀ yìí. Bí ọba jẹ́ bó ṣe jẹ́ bí ọba jẹ́ tọkọ rẹ mo wò wọ́n la nbá ni wọ́n ṣọ́ bí ejò àìjẹ́. Bóyá lọ mọ̀ pé n ti ń bẹ láàrin èmi àtọkọ ẹ kò jù gángan báyìí lọ àyè tí ń bẹ láàrin èmi àtọkọ ẹ. Ó ṣe bí ilé ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ tunu wọ́n bá ṣe bí ọ̀gbọ̀rọ̀ àti báyé oko lọ. Ẹ̀jẹ̀ wá jẹ́ ilá rẹ̀ ń gajọ nírè lọ kí ló dé ọmọ kékeré ló pè mí ni èyí àkúkú ìjòyè ó sàn ju pé mo jẹ́ inú mi ọ̀kálù ṣé àdámọ́ rorò kó pàkọ́ mi ni àbí ọ̀tá lè rorò títí kọ́ pàbọ́ jẹ́ o rò pé gbogbo àwọn ìwà rọ́dọ̀rọ̀dọ̀ tó ti máa ń hù látọjọ́ yìí o rò pé wọn mọ́ ni àbọ̀mọ kékeré ló pè mí ni èyí ọ̀wá sọ mí dàí kàràgbá òun fèmí kólẹ̀ káàkiri wo bí ó yẹ ọmọkùnrin rẹ̀ ọba lèmi abọ́bakú ni ọ́ ó sì àlè tó bá wọn. àní kámọ́ rẹ̀ jẹ́ bí kágbọ̀nrín ó sùn sáàlà ọkọ lọ́dún kọ̀ọ̀la ni. láti òní lọ èmi mo sọ bẹ́ẹ̀ o láti òní lọ mo tó sọ láti òní lọ gbogbo pálapàla tó ti ń hù yìí rí ọwọ́ rẹ̀ mọ́lẹ̀ o rí ọwọ́ rẹ̀ mọ́lẹ̀ o bọ́ọ̀ bá fẹ́ rí pupa ojú mi èyí tó ṣe táwọn olóyè ò lè wá mi mọ́
ìdí pé ká mọ̀ tù wọ́n ká mọ̀ rọ̀ wọ́n ibẹ̀ la wà ní ìsìn tá a ti rí ṣe ọ̀tún wa mú ẹ̀gbẹ́ ọ̀hún ọ̀ìramẹ́lá abámọ̀ pé àbùkù tó fi kan ìyàwó mi lọ ikàn wò ṣe o wò ṣe o èyí tó fẹ́ gbọ́ kí n gbọ́ ọ̀bálù ayé kan oyè tó ọba jẹ ní ọgbẹ́ kárí oyè ọ bọ́ ọba sì kọ̀ tó ṣe ní dẹ́ẹ̀dẹ́ n ó jẹ́ kí gbàdúgbàdú gbówó àgbàdo lọ rẹ̀ bẹ́ẹ̀ ni gbẹ̀rẹ̀ bá dán wíwọ́ rẹ̀ yọ ọmọ bí mo ṣe tó lẹ̀. kábíyèsí ọ̀rọ̀ obìnrin ló wá mú yín bú mi tó bá wọn ẹ ti bínú yín jù lẹ wá ń sọ̀rọ̀ sí mi báwọn látàárọ̀ n ti ń bẹ láàrin èmi yín jù bá ń lọ ẹ gbàgbé pé ni ọmọ àti dé olùnàgún ni ọmọ àti lọ ẹ ti gbàgbé. àwọ̀ kábíyèsí ń bọ̀ láà àti rí àbùké ńlẹ̀ yìí. ní gbogbo olúwa ẹ àbùké kan oṣù níbẹ̀ ìkan oṣù náà ọmọ ọba àná ni. ó ṣe kàn jọjú eléyìí ò lè ṣe é lò kí ló dé ọmọ ọba àná lè bọ́ ọmọ ọba àná ni awo ọ̀nà tá a bá gbé gbà tó fi jẹ́ pé láàrin àwa mẹ́ta ìní ọwá tó jẹ́ pé n tó dó bá ti dé kan ò ní ríta mọ́ nítorí awo lẹ́yìn ọba làwọn ẹ mọ̀ pé mi ò mọ nǹkan kan bẹ́ẹ̀ sì wá bá wa ṣe é tó fi jẹ́ pé tí odó bá dé kan kò ní ríta mọ́. nígbà náà wà nǹkan èyí ìkọ́lé mi náà rò tí mo fi ń fojú fo gbogbo àṣìṣe rẹ wọn láti ẹsẹ̀ wà ń gajú tó ń bàtà lọ orí ojú bẹ́ẹ̀ lọ àlójú bẹ́ẹ̀ lọ bá a wí àákú sàkátà gbà wúlò àgbàlagbà síntọ́. kábíyèsí oyè ilé bàbá mi mọ̀ jẹ ọmọ bẹ́ẹ̀ o olóyè tó bá wù kọ́mọ wá sáàfin mọ́ oyè ilé bàbá ẹ̀ sunu kọ́gbà ní ẹ̀jọ́kọ̀ bọ́ bá pẹ́ fẹ́ lómi ìjẹ́ oyè ilé bàbá tèmi mọ́ jẹ́ o ẹgbọ́n mi n ò fi tèmi ní ńlá o ẹ̀yin náà ẹ mọ́ fi tìyín ní ńlá o ìbásàn kẹ́ ẹ mọ́ fi wàhálà para yín sọ́jọ́ àìpé ẹ dákun ẹ jẹ́ ń ṣe ayé bí n bá ṣe máa ṣe o bí n bá ṣe máa jẹ mọ́ ẹ jẹ́ ń jẹ́ bẹ́ẹ̀ o n ò fi tèmi ní ńlá o. ẹ wá gbára bó ṣe ń gòrí o alágbára ọ̀rọ̀ ara ṣe ẹ wá gbára bó ṣe ń gòrí o. ẹ̀yin olóye ọ̀rọ̀ mi ò lésì. ọ̀rọ̀ burúkú sòde kán ni. ẹ̀yin olóye àwa la lọ̀yọ́ àwa la tọ̀yọ́ bọ̀ mo sì mọ̀ pé ọ̀yọ́ yín mèsì ìdáhùn lẹ́ẹ̀fẹ́ mú wá. ṣé bọ́ba lú ayé ṣe ń dàlú ìṣó tẹ́ yín lọ́rùn ẹ̀rù ń baya lọ́nà odò ọkùnrin ò lè dáre inú oko ìlú ń dàrú àrò nígbèjà. ẹ wò ó ṣé ikú tí ń pa kúkúrú tí ń pa gígùn ṣé ó dìgbà tó bá pẹ́ nìkọ̀ọ̀kan yín kẹ́ ẹ tó dá sí i tẹni tó dé la rí o tẹni tó ń bọ̀ àmọ́ o. èyí tí ó tó kàn wá tí ó ju èyí tó ti ṣẹlẹ̀ lọ kélédùra rẹ̀ mọ́jọ́ ó kàn wá mọ́ sọ́bàánu ntọ́ tiẹ̀ ń dùn mí nínú ẹ̀ ní wípé tí n bá mọ̀ pé bí ó ti ṣe nu n ò bá má fọwọ́ sí pé ká yẹn lọ́ba ọba tí ò lè pàṣẹ wá tí ọba ló ayé bá ṣẹ̀ kàkà kí ọba bá wí tán bá wọnú ilé báyìí ẹ̀rín ni wọ́n rìn jáde ẹ̀rín ẹlẹ́yà ọba òfò ọba òṣì ọba játíjátí ọba rédèrèdè ọba sùrẹ̀gbẹ̀ pẹ̀fù ẹ̀lẹ̀. olóyè ẹ jẹ́ àdẹ́ ẹ jẹ́ ká wo ìpìlẹ̀ ọba yìí ọba Oyèrò tá a bá wò ìpìlẹ̀ rẹ̀ á rí wípé ọ̀rẹ́ wà lẹ́nìyàn ó dùn súnmọ́ ọlọ́gbọ́n lórí ó sì fanimọ́ra gbogbo ń táwọn olóyè ń bá ń fẹ́ ò ní í ṣe é fún wa bí ìbá ṣe tọrọ ọba lú ayé tó délẹ̀ yìí òun lọ fẹ́ sọ ọba yìí di ẹni ibi lọ́wọ́ wa ṣùgbọ́n ṣàkún ọ̀rọ̀ tẹ́mi wò ó dàbí ẹni wípé nǹkan kan ń bẹ bí aṣọ láàrin ọba wa àti ọba lú ayé bí bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ yìí ọba ti dà báyìí ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o wọ́n ní àjọrò
oníjẹjẹrò kí ni ká ṣe. ọ̀tá ni òdodo ọ̀rọ̀ ni nítorí pé èmi ò rò pé ohun tó lé bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ yìí kí kábíyèsí pé ọba ló ayé kó pàṣẹ fún kó fi ẹwẹ́ wọn kó fi òwe wọn àmọ́rọ̀ ni èrò kan ló wá sọ sí mi lọ́kàn bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí. bí báwo ni. nítorí pé bí ìlú bá ń dàrú báyìí bàbá mi ló pìtàn kan fún mi. ó ní láyé ọba kan ìlú ọ̀hún lọ́ba ó níjòyè wọ́n wá ní aburú kan tó burú jáì kódà ó fẹ́ burú tọ́ba ló ayé yìí lọ nígbà tí ń dà lóru tó di wípé àṣẹ ọba ọ̀kálẹ̀ mọ́ ẹ ní kí ni ọba yìí ṣe ọba papòdà ẹ ṣe wá já fìmọ̀ ṣọ̀kan ká pé òpó ká kúkú lọ sọ fọ́ba ká ní kóun náà ṣì bá wò ẹ mọ̀ kọ́ ha o ìdí tó mú mi sọ bẹ́ẹ̀ rèé ṣé ẹ mọ̀ pé tí kábíyèsí bá gbà sí wa lẹ́nu tí ọba ṣì bá wò tọba já láìsí ẹ rántí pé oyè abọ́ba kú òun lọ́ba ló ayé jẹ òórọ̀ ọjọ́ tí kábíyèsí bá ti papòdà ó di dandan kóun náà tẹ̀lé rọ̀mọ́ alákejì nítorí ìdí èyí aṣẹ́gun ọ̀tá àrẹ́yìn òdìnnú ìlú bẹ̀rẹ̀ sí ní dùn gbàdúgbà kò ní sí wàhálà ọba ló ayé nù mọ́. òótọ́ ọ̀rọ̀ ni o. òótọ́ ọ̀rọ̀ ni bó ṣe jó òótọ́ ọ̀rọ̀ tó ta ni ó sọ. fún ta ni. fún kábíyèsí. àwa àlú náà ní àwa náà là á sọ. ẹ rántí wípé ojú bọ̀rọ̀ káàfin gbọmọ lọ́wọ́ èkó o kò sì sọ ẹni tí ó gbọ̀kú rẹ̀ tí ò ní fi gbé ta. èmi rò pé ọgbọgbọ́n là fi tòlú Ọ̀yọ́ ìmọ̀ràn là fi tòlú Ìbàdàn àá bá ọba sọ̀rọ̀ yóò sì gbọ́ tiwa ní sùúrù. ọ̀tọ̀ ni. mo ń bọ̀ wọ́n èyí. ọgbọ́n kọ́ mọ́ ń bẹnu gbẹ́dúgbẹ́dú àràkàrà ń bẹnu gbẹ́nàgbẹ́nà ọgbọ́n tá a fẹ́ lò lọ́gbọ́n tó dání o kó ló wájú ó ṣe é ṣe. ẹ̀yin ìjòyè ẹ jẹ́rìí. èwo lè. àṣẹ rẹ̀ ó di dandan èyí tá a wí lónìí káṣà iṣẹ́ gbogbo wa á wà á pẹnu pọ̀ á mẹ́nu bà kínní àṣẹ ni gbogbo ohun tá a bá fẹ́ kí kábíyèsí ṣe ni ó ṣe bá a bá fẹ́ kó papòdà níbi tọ́jọ́ kù sí yìí ó papòdà torí pé èyí tá a wí fún bẹ́ẹ̀ lọ gbọ́ngbọ́n èyí tá a wí fún gbàlọ́gbàgbà ọ̀pọ̀ eku ní rẹ́yìn eku ọ̀pọ̀ ẹyẹ ní rẹ́yìn ẹyẹ ọ̀pọ̀ ẹja ní rẹ́yìn ẹja ìbàdí ní rẹ́yìn abiyamọ ilẹ̀kùn ní rẹ́yìn ẹni tó ti àwa láàrẹ̀yìn rẹ̀ àwa láàrẹ̀yìn ọba ló ayé tó àbàwọn èṣù ìtọ́ ìbalẹ̀ kó padà sẹ́nu fìbánu ẹnu wa dẹnu àṣẹ rẹ o gbogbo nkíhun tẹ ẹ bá ti fẹnu yìí wí lónìí tilẹ̀ èṣù àṣẹ ni o. tó ajẹ́pẹ́ àti gbégún nù ká mọ̀ nà àwa lọ́gbà mọ́ lóko. kí ni ìtumọ̀ yìí. n tí ń sọ ni wípé gbogbo wa pátá báyìí ní ìsìn àṣẹ tí ń bẹ lára wa a sì gbọ́dọ̀ hùwà kí wa gbọ́dọ̀ sọ nǹkan tí ọ̀dà. ẹ wá gbọ́ o èèwọ̀ rẹ̀ rẹ o tá a fi dáàfin tá a fi padà oníkálukú mọ wèrè tí ò bẹ mi ṣe. ọba rán ni níṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba ò ṣe é mọ̀ jẹ́ odò ọba ò ṣe é ráríwọ̀. àmọ́ ẹ̀yìn àgbàrí wàá sàn bí ojú àgbáyé kàkà kílẹ̀ ò kú ṣe bóyá kílẹ̀ ò ṣáàyè ilẹ̀ yìí ọ̀bá wọ̀ mọ́ ọ̀hún àbí kékeré ń pàdé ní lọ abiyamọ o abiyamọ o tó. tẹ́wọ́ ọmọ yẹn ń bọ̀.
ọpọlọ òwe ìlàrè. Ìyẹ̀rú òwò ẹyẹ. Ìlàrè. Ìyẹ̀rú òwò ẹyẹ. mo kú ojú òpó dì àfìrìnàjò lọ ní sàárè. ẹ ǹlẹ́ o. ẹ ǹlẹ́ o. ẹ gbọ́ bóò ló jẹ́. ọba lúwayé jẹjẹrẹ ti jẹgi ńlá tó múnú lérò òpó pàtàkì ti yẹ̀ lẹ́yìn ilẹ̀kùn ọba wa wálé ayé ó ti kọjá lọ sálákejì. ẹ wá gbọ́ mi ti gbé wọn lọ́ọ́ bá kú. ó tì ó ọba òkú. wọ́n wájà ni. ọba èkú. wọ́n wájà ni. ọba máa wájà ni. ẹ̀yin ẹ dákun ẹ má mọ̀ ṣerékeré ṣé ẹnìkan máa fi mọ dákú ṣeré ni. torí tí wọ́n ní. kọjá jẹ́ bẹ́ẹ̀. ọba lúwayé yàrá tó fẹ́ wọ̀ lọ́hùn ó dé ìwọ̀ fún ọ nítorí àwọn ọ̀wà rẹ̀ fàmẹ́fà tí ìjáwó bàjẹ́ wọ́n ń bẹ nínú yàrá ọ̀hún wọ́n ń ṣe àṣekágbá ètò fún kábíyèsí tó wájà. ẹ̀lẹ́wà yìí joyè. bàbá ẹbọ ti fi o ètùtù sì ti gbà gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀ ètò kan tó kù tí a ó ṣe ètùtù kan yìí ní odijọ́ méje òní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀. abọ́bakú kárólé ẹ̀yin náà ti gbọ́. mo ṣe ń gbọ́ náà. ẹ kú palẹ̀mọ́. ẹ̀gbọ́n lórí. bó wàá nù ní kínú ṣé àbá pé ìpàdé tí wọ́n ní ń bọ̀ àti lálẹ́ orí yìí wọ́n ó gbé kà wọ́n lè pe ẹ mọ́jú á tàbí wọ́n fọjọ́ ránṣẹ́ sí i. ẹ mà ní ó ti rí bẹ́ẹ̀ ni táwọn àfojújọ lọ́wọ́ á kù báyìí o bàbá. ṣé bí wọ́n ṣe kú nù ni. bàbá ọba òkú lójú yín rí. wọ́n wájà ni wọ́n ò kú. báyìí kú ṣé pé wọ́n wájà ni. wọ́n wájà. ẹni tí èmi kàn mọ̀ ni pé ọ̀rọ̀ lé nìyókù báwọn ẹ bá lẹ́nu tẹ́ ẹ fẹ́ ránṣẹ́ sí. kẹrin àkàlẹ̀ jíṣẹ́ torí. àwọn nǹkan míì tó bá wà. kí lẹ́ ń sọ yìí. èdè ìjà wọn. ẹ̀yin bàbá olóyè. kọ̀sọ́ mi kéèké nù wa gbogbo ohun tí ọ̀sẹ̀ ilẹ̀ ló ti yé wa ẹ̀ ń sọ ní ẹ̀rì ṣàlàyé yòókù. ẹ̀jẹ̀ àrèlé. ẹ̀jẹ̀ àrèlé. ẹ̀jẹ̀ àrèlé. ẹ̀jẹ̀ àrèlé. ẹ mọ̀ jẹ́ wọn fura sí alọ́ náà. ẹ̀jẹ̀ àrèlé. ẹ̀jẹ̀ àlọ́. ẹ̀ ń sọ. ẹ̀jẹ̀ àlọ́. àbọ̀bàkú o òkòrè sí ọmọ wòyíra kọ́ ọmọ bàrà gbákígbá wọn ní gbákígbá ní sọsọ́ọ̀sọ lẹ́ o. ṣé ò sí mọ́mọ́ rí yín. àbọ̀bàkú òun tún béèrè ni àwọn aráàlú ń tiẹ̀ tí ń retí wípé láti ìgbà tí kábíyèsí ti wàjà kí wọn náà ti ṣe bí ọmọkùnrin ṣùgbọ́n gbọ́n wá retí tí wọn ò gbọ́ jẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tíá àwa lágbẹ́lẹ̀ àwa lákàpọ̀ sí kódà gan-an wọ́n ní kí n wá bá ọ kí wọ́n wò pé gíga rẹ kọjá ẹsẹ̀ mẹ́jọ. etí rí kí n mo ṣe. gẹ́gẹ́ bí ipò rẹ láàrin ìlú gẹ́gẹ́ bí akíkanjú àǹtí rábọ́bakú àwọn òrírù tí ẹ rí wọ́n wá ní kí wọ́n wò lẹ́sẹ̀ mẹ́jọ kódà gan-an ìbú rẹ báyìí wọ́n ní ká ṣe ní téèyàn mẹ́fà. kí ló dé. kò lè mọ èyí sọ̀tún kò lè mọ èyí sósì kò lè nà fẹ́lẹ́fẹ́lẹ́ sínú sàárè torí náà ọ̀yà ǹdè ń jẹ́ kí wọ́n ǹdẹ́lẹ̀. ṣé wọn ó dìde ni. tapárẹ́dà tákùn ojú ń kán mi ẹ kú palẹ̀ mọ́ ojú ń kán mi.
ọlọ́ọ̀ni ò tiẹ̀ jẹ́ ṣe kínní lẹ́yìn ẹ bó ṣe wà yìí o ẹsẹ̀ mẹ́sàn-án láfẹ̀ẹ́ ṣe ẹsẹ̀ mẹ́sàn-án láṣẹ ẹlẹ́kù palẹ̀mọ́ ọlọ́wọ́ fọ̀rùn kẹ́yìn o kó o délé o kílé o bọ́ ọ̀dọ́ náà o béèrè ọ̀nà o lẹ́ o. àbálàmù ńlá ni kíní máa ń dòun bọ̀ mo bá dojú ẹ ọba yìí ò kúre o ò kúre o ikú ẹ̀sìn gbà ló kú ọ̀ nírọ̀rùn wọ̀. kí ló dé orí ìròrí náà lẹ sí wa ẹ tiẹ̀ wá sọ fún mi kí lókè ìṣòro yín gan-an. ọ̀rọ̀ wàhálà àtọba tó wàjà iná ni àwọn aráàlú ti ń retí kí n ṣe bí ake wọ́n fẹ́ ń para mi. èmi wá ló lé ń bẹ̀ èmi ló lé ń bẹ̀ ẹ̀yin ò mọ̀ yí pé ẹni bá ti jẹ abọ́ba kú bọ́ba bá ti kú dandan ni kò náà kú. ṣé n tọ́ mọ̀ sọ̀rì kí n lọ rí para mi àbí ìwọ náà ò ṣe kú kọ́ ọ máa lọ ṣáájú kí n tẹ̀lé ọ. ó dáa bá mi kí lẹ rò pé n sọ ṣe rí mọ̀ràn kan tèmi nígbà yìí ni pé ẹ sọ ọ̀rọ̀ ara yín ẹ sọ di kò síkú tí ò ra díẹ̀ lọ́rùn akíkanjú èèyàn ní bóun ẹ lè forí sògiri bóun ẹ lè yìnbọn jẹ ẹ ṣe bí akin kẹ ẹ má bà á lójú jẹ́ o. kò lè jẹ́ pé mi mo bí ọ ọmọ àlè ni ọ ẹ wo bó ṣe mọ́rọ̀ kú dẹ́ngbẹ̀rẹ́ lísì júwe ikú tí wọ́n kú fún mi lọ́wọ́ á mú lọ́wọ́ bí ẹyin dìyẹ ọ̀daràn ta ni wọ́n fọ̀rọ̀ tèmi lọ. àjànà fún bàbá àtìlẹ̀ èrìwó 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 àjànà fún bàbá àtìlẹ̀ èrìwó. ẹni ọmọ sí ló bímọ. ẹni ọmọ sí ló bímọ. ọmọ láyọ̀dé o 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 ẹni ọmọ sí ló bímọ. ọmọ láyọ̀dé o. ẹ wá bàbá mi dà àwọn aráàlú ti ń kọrin arò káàkiri o wọn ló yẹ kọ́ ba láyé ti ṣe bí ọkùnrin kó papòdà ó sì dàbí ẹni pé wọn ó dẹ̀yìn ẹni ẹ bá bá nu ẹ tètè wá nǹkan fi òwe. Ìlọrí kí ni àwọn àṣàwọn aráàlú yìí báyìí. èmi kí ni ń san ètò tó ti wà ń pilẹ̀ ìjọ aláyé ti dáyé pé ẹ ń bá joyè abọ́ bá kú ńjọ ọba bá kú òun náà gbọ́dọ̀ wọlé sùn ni. sọ wa tán náà nà. wá Ìlọrí sá àmọ́ ń lọ nù. bàbá mi bá mi o bá mi o bá mi o ẹ máa bọ̀ àwọn ìlú ti ń kọrin arò wọ́n ti ń kọrin arò kíkankíkan o kódà bí mo ṣe ń wé wọn ní pẹ́ dé àyè o bàbá mi. wọ́n kọrin arò. kódà bí mo ṣe ń wé wọn ní pẹ́ dé yìí. wọ́n ń retí pé ó ti yẹn ń ṣe bí akínú. kódà yìí ti ń pẹ́ lójú wọn. wọ́n ti dé tán. wọ́n ti dé tán bàbá mi. wọ́n ṣe bí akínú. ẹ̀yin dọ̀wọ́ ẹ̀. láburú ọgbọ́n. kò sí láburú. ẹ̀yin dọ̀wọ́ ẹ̀. kò sí láburú. bàbá mi bàbá délé ẹ kílẹ̀ o ẹ dákun bàbá mi bí náà bá kú abẹ́rú gbojú ẹ má gbàgbé wa òkú ọlọ́mọ èso ẹ wọ́n sùn o bàbá mi ẹ má sùn lọ́rùn. ọ̀pọ̀lọ́ òwe ìlà rẹ̀ ọmọ akẹ́ ògbọ́dọ̀ sójú. Bàbá àtìlẹ̀ èrìwó àjànàkú bàbá àtìlẹ̀ èrìwó àjànàkú bàbá àtìlẹ̀ èrìwó àjànàkú bàbá àtìlẹ̀. bàbá mo ló pé jágbe ọ̀pọ̀ bọ̀dé ní òkílẹ̀ bọ̀dé náà bèrè ọ̀nà ọmọ ẹ̀kí ò gbọ́dọ̀ sójó ẹ̀kú àkíṣe bàbá ẹ̀kú àkíṣe ẹ̀kú àkíṣe ẹ̀kú àkíṣe ẹ̀kú àkíṣe.
ọmọ ẹgbẹ́ ayé bọ̀ ọjà ó yà bàbá yìí ẹgbẹ́ báyìí ẹgbẹ́ báyìí ẹgbẹ́ báyìí ó ti ẹ̀dá bẹ́ẹ̀ bàbá yẹn yà. bàbá mi ti ṣe bí akin. bàbá ṣe bàbá yẹn tó ṣe bí akin rè. ó yà ní ẹ̀ bọ́ta ó yà gbé ẹ̀mí wọn náà ẹgbẹ́ ẹ̀mí kọ́ lọ́ba náà yé ẹ̀mí sábà náà yé ẹ̀mí kọ́ lọ́ba náà yé ẹ̀mí sábà náà yé. Ọmọnidé wàhálà ti délùú ìlú ti dàrú kábíyèsí ti wàjà. ọba ti kú. ó kú o. kí ló pa wọ́n. ó wí bẹ́ẹ̀ èmi àmọ̀ pẹ́lẹ́ ní kíkúrú ọba ni n mọ̀ pa bí kú àgbà ni wọ́n ti yabo lé mi wọ́n ń retí kí n ṣe bọ́kùn ṣe. lọ́nà wo. wọ́n fẹ́ kí n para mi ni. bá mi mo wí fún yín tó mo wí fún yín gbà tẹ́ fẹ́ joyè pé kẹ́ má jẹ ṣé ní gbogbo wàhálà tẹ́ kóra yín sínsìn ikú délé ẹ̀ ń sá ẹ̀yin ò ṣe dúró. mo sọ báwọn n ò lè kú kò ní joyè ilé bàbá ẹ oyè ilé bàbá tèmi ni. oyè ilé bàbá ńlá bàbá tiyín ni ẹ bá dúró. èmi ò mọ n ò mọ pábí kú àgbà ni o ọba tó jẹ́ pé kó tó jẹ mo yẹ̀ wò tí mo rí pé odidi 40 ọdún ó lé díẹ̀ ni mo fi jù lọ n ò mọ pé mi kúkú lọ́yàn o ó ti kú o kódà nbí o lè dé wọ́n ti má Adérọ̀gbà. wọ́n mú Adérọ̀gbà. kí ló ka Adérọ̀gbà pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀. n máa retí kí n para mi tí wọ́n para mi ni tí wọ́n sì rí i pé mo ti sá lọ. ta ló mọ̀ pé ẹ̀ ń bọ̀ ń bí báyìí. kò sẹ́ni ọmọ kọjọ pápá kọjọ ojú ọ̀nà kọjọ inú gbó ọmọ bá délẹ̀ yìí. ó sì dá bẹ́ẹ̀ ẹ̀yin ẹ̀ farapamọ́ sí bí báyìí ọ̀nà tá a máa fi gba Adérọ̀gbà lọ́wọ́ wọn Ọlọ́run á fún wa mọ̀ ọ́ ṣe tó bá tiẹ̀ kú ká fọ̀rọ̀ òfin tọ́ Ọlọ́run á fún wa mọ̀ ọ́ ṣe. bóyá àsìkò yìí ni wọ́n mọ̀ pé mo bímọ tó ń mòfin tó sì jágbẹjọ́rò. ṣíṣe ti jẹun. oúnjẹ bó o ń wọ̀ jẹun. kí ni kí n wá fún un. ọ̀rọ̀ oúnjẹ rèé látijọ́ tó bá ti wàjà ń wọ̀ jẹun. irú ìwà jagbajagba wo ni. ẹ pé tí ọba kan bá ti wàjà ó ti lọ́rọ̀ kí á bọ́ bakúbakú. torí pé ìwọ jẹ́ ọ̀mọ̀wé òun ló jẹ́ kó máa sọ bẹ́ẹ̀ sórí àṣà ó pọ̀ ó gùn lọ báyìí ni wọ́n ṣe ń lé wa ìwọ ni nílé bòmíì bí àṣà tí wọ́n ti ṣe rí nù ètò kan lé ń bẹ̀ kò ju ti àbúrò èkejì wa tí wọ́n mú yìí òun náà ló ń dún wa ń bẹ̀. abẹ́ẹ̀rí bàbá ló joyè ọmọ náà fi sílẹ̀ sí ìhàmọ́ ṣe bọ́ àdè dúró ọmọ wọn bàbá tó joyè báwo ni tọmọ ṣe wá jẹ́ nílẹ̀. wọ́n ní tí àbára dàn á máa fò bẹ́sẹ̀ bọ́ ṣé àwọn aráàlú ò mọ̀ wípé ọ̀dọ̀ rẹ ni bàbá wà. wọn ò mọ o. ṣé wọ́n lè lọ sílùú yín. mo lè lọ. ohun tá a máa ṣe ni pé àá wá ọlọ́pàá méjì kí wọ́n tẹ̀lé ọ kẹ́ ẹ lọ sọ́dọ̀ àwọn ìjòyè ẹ má gbójú agan sí wọn lọ́rùn ẹ má lọ nílọ ìjà kí ẹ ṣàlàyé fún wọn wípé ìka tó bá ṣẹ̀ òun lọ bá ń gbé. ẹ ṣeun bàbá. ẹ ṣe ọ̀sẹ̀ rí nù ẹ nà ọjà dalẹ̀ àṣẹ ẹ pẹ́ fún wa. Abolóyè. Àjíǹde ara. Karoli o bàbá. Ọmọnidé. ó bàbá. Bàbá rẹ dà. n ò mọ bí tí bàbá mi wà. Sọ ọmọ orú ẹ̀ṣẹ̀ tí bàbá rẹ ṣẹ̀lú. n ò mẹ̀ṣẹ̀ tí bàbá mi ṣẹ̀ ìyí ngangan ló gbé mi wá ẹ wí pé bàbá mi ṣaráàlú ẹ sì mú àbúrò mi Adérọ̀gbà fi sí ìhámọ́ ṣe bẹ́ẹ̀ yẹn àgbàlẹ̀ máa ń wí pé ìka tó ṣẹ̀hún gangan lọ́ba máa ń gé. Ọ̀rọ̀ rí lẹ́nu ẹyẹ o. ọ̀rọ̀ tí ò dá. Ọrí ro. Sọ ọmọ orú oyè tí bàbá rẹ jẹ. mo mọ̀. Ọmọ pé ọjọ́ tí ọba bá ti wàjà ọjọ́ òun ló yẹ kí bàbá rẹ rọ̀rùn alákejì. bẹ́ẹ̀ni. Ọba wa wàjà tán bàbá rẹ rí ikú bàbá rẹ fẹ́ họ. ó họ. Ẹ ń dẹ páńpẹ́ ni o ẹ pẹ́ fẹ́ fi mẹ́ja. ẹ ń dẹ̀jẹ̀ rẹ fẹ́ fi mámọ̀tẹ́kùn. Ẹ lọ́ọ́ kàn so mójìjì ẹyẹ ẹ pẹ́ ìní jẹ́ kẹ́ yẹ fò. ẹ ti gbàgbé pé àkókò lólobó gbígbẹ́. láì tí rẹ lẹ o orí bí kú ò bá pa olóbùrò gbogbo aráàlú pátá a ní sinmi orin kọ lórí ìwọ àti bàbá rẹ ẹ tiẹ̀ gbọ́ ná kí ni mò ń wí lẹ́nu olórí ọ̀dọ́ ẹ mú Ọmọnidé kẹ́ ẹ lọ tì mọ́ yàrá olódì ibi tábúrò rẹ̀ wà
ó dijọ́ ẹgbà tó rí bàbá rẹ̀ nìkan tó tú àwọn méjèèjì lẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ ẹ mọ́ yọ̀ǹda wọn. ẹ̀yin ìlú ẹ kó àwọn ológun pàápàá tí wọ́n olè ẹ ò lè ṣe ẹ kó wọn. kọ́bádà lọ kọ́bádà lọ yẹ tó bá lọ gbọ́dọ̀ lè lọ lọ́sì kọ́bádà lọ. ẹ dúró ó dà báyìí ṣé ẹ ráwọn eléyìí àti yìí tó kù lọ́hùn wọn ò gbọ́dọ̀ róòrùn wọn ò gbọ́dọ̀ róòjò ẹ lọ tì wọ́n mọ́tò. ẹ sì gbọ́dọ̀ fún wọn lóúnjẹ. aláwo di ọmọ yẹ̀yẹ́ ó gbójúgbóyà ó tún wá bí. àṣà àwọn èèyàn wa pẹ̀lú àṣà omi àtẹ̀jẹ̀ ó ṣòro yà kó. ògbóni ẹdùnà ṣé káti ẹ̀gbọ́n tí ọmọ ìlú wọn méjèèjì tí wọ́n kì mọ́lẹ̀ ẹ̀wọ́n ní tí agbèfọ́ba ọlọ́pàá kejì sọ pé tí ìbá gbóhùn yára ni ọ̀bá tún mọ̀hún náà ẹ wo ògbóni èmi fẹ́ kẹ́ ẹ lo gbogbo agbára yín sẹ́ ẹ sọ fún ìjọba ẹ jẹ́ kó fún wa ní àwọn ọlọ́pàá tó péye ká bọ̀ ọ́ bíta lẹ́yìn. rárá o èmi ò gbọ́dọ̀ bá yín lọ́wọ́ sírù yẹn sọmọ pé àgbà amòfin ni mí. ohun tí a ṣe ni wípé ṣé bàbá Ọmọnídé ṣó wà nítòsí. oúnjẹ kan wà nílé Ọmọnídé báyìí. síbẹ̀ ni wọ́n wà. ẹ̀yin tó bá rí bẹ́ẹ̀ ẹ mú bàbá òun dání kẹ́ wá kó àwọn ọlọ́pàá kí wọ́n pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ kẹ́ wá lọ sí ìlú wọn kẹ́ ẹ sọ fún wọn wípé tọ̀ ẹni tẹ́ ń wá òun rèé o kí wọ́n dá àwọn èèyàn tó wà nígbèkùn kí wọ́n dá wọn sílẹ̀ fún yín ẹ wàá dá wọn lẹ́kọ̀ọ́ wípé àṣà wípé ká jọba ká sì tún máa jẹ abọ́bakú ojú ti mọ́ kò bá òde òní mu mọ́ torí pé òfin ò fààyè sílẹ̀ wípé kí èèyàn ó gba ẹ̀mí ara ẹ̀ lọ́jọ́ àìpé ó tó yẹ ká ṣe nu. bàbá ọ̀rọ̀ lẹ sọ ẹ̀rọ ọ̀rọ̀ yẹn sọ bàbá mo rò wípé bí ká ṣe ṣe nìyẹn alàbà. ẹ ọ̀dà kò burú tó wáyé pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ká ṣe é nìyẹn àgbàdo tọ́ lórílẹ̀ o ṣùgbọ́n tá a bá lọ bẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ká kó ọlọ́pàá dání yìí a gbọ́dọ̀ lọ bẹ̀ tìbọntìbọn ni nítorí pé tí wọ́n bá dojú ìjà kó wá àwa náà yíjú ìjà o. ẹ ní bá wọn jà ká má bá wọn jà. ẹ má bá wọn jà ẹlẹ́kùtù ní ká fi ṣe. kò burú ọlọ́run àgbà fún wa. Yẹlúládé lọ́rọ̀ mi sí yín o wọ́n ní gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láàrin ìlú pátápátápátá ń làwọn rí àwọn òsùn àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀. wọ́n sì tún ní wí fún yín o àwọn tí ọba alú ayé sá lọ sọ́dọ̀ wọn wọ́n ní tó bá di ní ọ̀túnla àwọn ń bọ̀ kí gbogbo aráàlú ká pàdé àwọn gbàgede ẹ jẹ́ pàdé wa o. wọ́n tún wá ní ẹ̀fìn tó yín létí pàdé rọ̀gbà àtọmọnidẹ wọ́n bẹ ń gbẹ̀kùn láàfin wọn ò sá lọ nǹkan kò sì ṣe wọn. mo wí rí àbí wọn ò wí rí o. kẹ́rì o. kátikàti ewu ni wọ́n ń bá kí ọmọ mi kìíní wọ́n mú ọmọ mi kejì wọ́n mú mo wá jókòó kalẹ̀ sí i àwọn kan wá ń tì mí lọ́gbọ̀ngbọ̀n kí lémi ẹkùn tágìrì gbéra rẹ̀ ń jà
kì í dé bá ní ayẹrí ntọ́ bá gbà láàfún mò ń relé. ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́ ọmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀ ìrọ̀ èwọ̀ abalamu ni ọ̀làlàmú. ọpọlọ òwe ìyáre táwọn wè ọba ló ayé ni. ọba ló ayé bíi bó. àná ọba ló ayé ni. ọba ló ayé ni lóòótọ́. ẹ̀yin alálẹ̀ yìí rẹ̀ ẹ ṣeun. alálẹ̀ ilẹ̀ yóò sùn. wèrè. ó ní lóòótọ́. aráàlú òde bí. ẹ̀yin aráàlú ládé o. a kú oríire. a sì kú ogun àjàṣẹ̀tẹ̀. ẹ rí wọ́n ní ibi ara pápá báyìí làbẹ́tu òjòjò ní ṣòwòkówó mọ̀nàjà ayé ò ní so ẹnì kọ̀ọ̀kan wa lókùn lọ́rùn bí ọ̀bọ o. wọ́n ní pẹ́ẹ́pẹ́ lowú ṣarọ́ àjẹ́ ò ní jì mọ́ wa lẹ́sẹ̀ ọ̀pá ò ní já mọ́ wa lọ́wọ́ o. ìgbà ọdún láyé ọdún kan ni ẹgbẹ̀tànlá ọdún lónìí àmọ́ ọbẹ̀ bí ọbẹ̀ ti ń bẹ. àwọn èèyàn wa yìí látòlúùlú wọn náà wọn fẹ́ rí wa o ẹ̀jẹ̀ àgbọ̀. mo kí ọmọ lóye ẹ ṣe púpọ̀. wọ́n rán wa wá láti olúùlú láti wá bá yín ní gbólóhùn kan àbí méjì. nǹkan tí àwa fẹ́ sọ fún yín ni wípé a dúpẹ́ púpọ̀ wípé òrìṣàlú ó ti pa ẹni tó fẹ́ pa. nígbà tí rògbòdìyàn yìí ń ṣẹlẹ̀ ìjọba rán agbèfọ́ba wá sílùú ìlú wa mú agbèfọ́ba wọn gbé sátìmọ́lé tí ìjọba bá kọ́ ọmọ ogun tó kó wá sí ìlú ǹjẹ́ ọkọ̀ máa gbọ́ bí? nítorí ìdí èyí a máa ní sùúrù pọ̀ o. ẹ ṣeun o adúpẹ́ o dáre o ẹ ṣe. Abọ́lóyè ẹ ṣeun ẹ ṣe àgbà ó jẹ yín dà ọjọ́ àdálẹ́. mo kí gbogbo ìlú o a kú rògbòdìyàn kádúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣàtìpẹ́ ló fẹ́ pa. wọ́n wí bẹ́ẹ̀ àwa dẹ̀ gbà bẹ́ẹ̀. ṣe rí Ọlọ́run bá ti gbóògo fún ìlú yìí ẹ̀ẹ̀kan tí ìmọ̀ ni. ọ̀nà tí ẹ fi mọ̀ ni wípé ẹ wo ọmọ tó jókòó yìí ṣèbọ́mọ̀ ló ń bí ni. bẹ́ẹ̀ ni lára wa lọ́hùn ni àjọ ń gbè fún ọba ni. lára ẹni tó jẹ́ pé wọ́n máa gbé ògo ìlú yìí yọ lẹ́yìn wa ọ̀la ni. ẹ wo ìmọ̀ràn pàtàkì tèmi ní fún yín. ṣé rí ọba kan jẹ́ ajabọ́bakú pẹ̀lú ẹ̀. àwa níjọ́ tí ọba yẹn bá ti kú ó ti dandan kí abọ́bakú kó tẹ̀lé. mo fẹ́ bi yín lọ́rọ̀ ni o. ṣé tó bá jẹ́ pé abọ́bakú ló bá kú ǹjẹ́ ẹ máa pa kábíyèsí yẹn. ẹ ṣe jẹ́ kó ń ká kó máa bá tiẹ̀ lọ kò jù bẹ́ẹ̀ lọ ẹ ṣe o. tó gbogbo ìlú ládé.
ẹ ti gbóhùn gbogbo tí wọ́n sọ pátá. nígbà yìí àwa ní ìjòyè àròjú bàbá kúnlẹ̀ ìmọ̀ o. bàbá olóyè kí là á mọ̀ jẹ. oyè bàbá lórúwó là á mọ̀ jẹ o. ẹ̀yin èbó àbí ọ̀dà kò kúrú ọ̀rọ̀.